gbẹ́nu yín sàn tẹ́ ń sọ̀rọ̀ tẹnu yín bùtì ṣé ẹ jẹrú ni táwọn èsì kan ní sọnù yín dìyẹ̀wù dákun fi mí lé oje. I think is rich in the soil. ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ tójú ẹ̀ yọ̀dà kẹtẹ̀yìn ẹ̀ tì í bọ̀ gbadé kẹsí. tọ́ ọ̀rọ̀ tọ́ ọba wáyé ẹja ni. lọ yìí bá wọn lóye rẹ kò sọ́nà bẹ́ẹ̀ o. Ifá ní kẹ́ ẹ di ọ̀pọ̀lọpọ̀ gúgúrú kẹ́ ẹ dì mẹ́rù yín. bàbá mọ̀ràn dákun rántí ẹ̀ ń gbégbé ya o. Gbádégẹṣí Gbádégẹṣí kí ló wà lọ́wọ́ mi. àdó ni mẹ́ta. owó ọmọ àṣẹ. ọba lẹ́nu mi ẹ̀yà kẹ̀kẹ́ lọ bẹ́ẹ̀ ni. ẹ gbọ́n náà tí mo fi ń pe fọ́ọ̀hún títí ń jẹ́ bẹ́ẹ̀ sìn moko adébáfọ́ balálàdé ọ̀yọ́ ọba sọkún pé wọn láṣẹ lẹ́nu ẹ̀yin lẹ́rẹ́ ni sòròrò ti dénú. Àlàbí ọmọ láyé máa ní o Àlàbí ọmọ ìjìnà. gúgúrú tiẹ̀ ń kọ́. ẹja àti gúgúrú mẹ́rù fọmọ o. ó dàbí pé mo ní ilé. ẹ ní lè gbà mí lé. àṣìṣọ ni mo ṣìṣọ ni nígbà yín lẹ. tó ní ọkùnrin kí n máa ka ẹ mọ́lé. kí ọkùnrin náà ní. ó rè o ó fẹ́ bọ̀ ní láwọn. ṣé o sì yà wá. adébáfọ́ olóyún tó forílẹ̀ tí ń bàdó. ẹrù rẹ tó kéré àtẹ̀yíwó kókó òkú òun lẹ́yìn lónìí. kí n tó wá lọ gbogbo ń tọ́ da èmi àti ẹ̀pọ̀ á pin o. kó jọ wá níbi àbí kí n pọ̀ pọ̀.